ẹ̀yin tèmi, so mo fẹ́ kọ́ yín bí mo ṣe máa ṣe moin-moin ní like 10 minutes, like pápápá moin-moin tí ò sí sẹ́rìnrìn kankan. So nínú blender mi mo ti already fi moin-moin tí mo ti bó, ẹ̀wà tí mo ti bó àti àlùbọ́sà tó pọ̀. Màá wá fi gbogbo àwọn èlò tí mo fẹ́ fi sí bí edé, iyọ̀, magí, kí ni mo tún máa fi sí yẹn náà? Ẹ wo caption ẹ máa rí ńbẹ̀. So tí má ti fi yẹn tán sí, màá wá blend gbogbo ẹ̀ papọ̀, màá lọ papọ̀ nínú blender. After some time, màá wá fi òróró sínú ẹ̀, màá tún wá blend ẹ̀ papọ̀ so that gbogbo ẹ̀ máa mix mọ́ra wọn dáadáa. Tí màá wá ti ṣe yẹn tán, màá wá da mix yẹn, ẹ̀wà mix yẹn tí mo ti lọ sínú container ramekins ló ń pè, container kékèké kúnkún báyìí ni. Tí màá ti wá fi sí tán, màá fi gbogbo ẹ̀ máa tò sínú pan, màá wá fi ẹyin tí mo ti slice already, màá fi sórí ẹ̀. Màá wá fi foil, màá fi bò, màá wá tọ́nà sí, á boil dáadáa, ó máa steam. Tó bá ti wá steam kan, màá check ẹ̀ bí 10 to 15 minutes, màá check ẹ̀ bóyá ó ti jiná, màá fomi díẹ̀ sí, màá tún jẹ́ kó jiná tán, màá wá fi ilẹ̀, màá wá paná. Moin-moin ti ready nìyẹn o.